Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ Ọlọ́run wa nítorí pé ẹ jẹ́ kí a rí ọjọ́bọ̀ mìíràn nínú oṣù ìkẹsàn-án yìí. A dúpẹ́ ayé wa san wá, ilé san wá, ọ̀nà san wá, ibi kò bá wa. Ògo ni fún orúkọ yín o. Bí a sì ti ń ké pe orúkọ yín, bẹ́ẹ̀ ni ẹ̀ ń dá wa lóhùn. Orúkọ yín ò sì di ìsọ̀rọ̀ òdì sí nínú ayé wa. A dúpẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ tí a gbọ́ lè ní kó gbé, bó bá ti gbé tí ọ̀tún wa wọlé, kó má gbà tòsì jáde, kó ṣe ayé wa ní rere. Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ kẹrìnlá oṣù kẹsàn-án. Èní ọjọ́bọ̀ ọjọ́ kẹrìnlá oṣù kẹsàn-án. Àkòrí sọ pé képe Olúwa. Képe Olúwa. Ó mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì. Orí ìkejìléní-ọgọ́rùn-ún ẹsẹ̀ ìkíní. Gbọ́ àdúrà mi Olúwa, kí o sì jẹ́ kí igbe mi kí ó wá sí ọ̀dọ̀ rẹ. Gbọ́ àdúrà mi Olúwa, kí o sì jẹ́ kí igbe mi kí ó wá sí ọ̀dọ̀ rẹ. Nígbà tí a mú Bíbélì kíkà wá nínú ìwé orin Dáfídì bákan náà, orí ogójì ẹsẹ̀ ìkíní dé ìkejì. Orin Dáfídì orí ogójì ẹsẹ̀ ìkíní dé ìkejì. Tí ó kà báyìí pé, ní dídúró èmi dúró de Olúwa. Ó dẹ́tí sí mi, ó sì gbóhùn ẹkún mi. Ó sì mú mi gòkè pẹ̀lú láti inú ihò ìparun jáde wá, láti inú erùpẹ̀ rẹ̀. Ó sì fi ẹsẹ̀ mi ka orí àpáta. Ó sì fi ìṣísẹ̀ mi lélẹ̀. Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́bọ̀. Nínú ìwé orin Dáfídì orí ogójì ẹsẹ̀ ìkíní, Dáfídì wípé, Olúwa dẹ́tí sí ohùn òun o, ó sì gbọ́ ẹkún òun. Kì í ṣe ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bí kò ṣe igbe rẹ̀. Ẹkún nínú ọ̀rọ̀ yìí jẹ́ àdúrà tí à ń ṣe pẹ̀lú ìfaraya. Ìwé Mátì orí ìkọkànlá ẹsẹ̀ ìkejìlá sọ, láti ìgbà ọjọ́ Jòhánù onírìbọmi wá títí fi di ìsinsìnyí ni ìjọba ọ̀run ti fi di àfagbára wọ̀. Àwọn alágbára ló ń fi ipá gbà á. Nítorí náà, o gbọ́dọ̀ lo agbára nínú iṣẹ́ rẹ, nínú ìṣe rẹ, pẹ̀lú àwọn nǹkan tí ìjọba Ọlọ́run. Nínú ìwé Máàkù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta títí dé ẹsẹ̀ ìkejìléníàádọ́ta. Irúfẹ́ àdúrà tí Bátílómìù gbà ni ohun tí à ń pè ní igbe. Àwọn ọ̀pọ̀ ènìyàn wà níbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀ èrò ṣe wà tí wọ́n sì ń pe Ọlọ́run ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ṣùgbọ́n ní àárín ọ̀pọ̀ èrò, ọkùnrin kan ké, Olúwa sì dẹ́tí rẹ̀ sí i. Nígbà tí o bá ń ké pe Ọlọ́run tí ó sì dẹ etí rẹ̀ sí ọ, yóò gbé ọ sókè láti inú àrọ̀fọ̀. Àrọ̀fọ̀ túmọ̀ sí pé ìṣẹ̀lẹ̀ tó burú jáì, tí ó jẹ́ pé láìsí ìrànlọ́wọ́ láti ìta wá. Kò gbé bí ènìyàn tó wà ní ilẹ̀ rírì ṣe gbìyànjú sí, bẹ́ẹ̀ náà ni yóò máa rì sínú rẹ̀ sí. Ó jẹ́ ìṣòro tí ó jẹ́ pé kò sí ohun tí o lè ṣe fúnra rẹ láti bọ́. Nígbà tí o bá wà nínú ìṣòro bẹ́ẹ̀, o kò gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ o. Wà á kígbe. Àpẹẹrẹ pàtàkì wà nínú ìwé Máàkù orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkejìlá. Nígbà tí wọ́n gbé ọkùnrin kan tí ó ní ẹ̀gbà tí ó yarọ láti ọrùn wá sọ́dọ̀ Jésù, gbogbo ẹ̀yà ara rẹ̀ tí ó kù àfi ọrùn rẹ̀ nìkan sókè. Kò sí ohun kan tí dókítà kankan lè ṣe fún un. Ṣùgbọ́n Ọlọ́run ṣeun fún Jésù Kristi. Nígbà tí Jésù rí i, ó wí pé, dìde. Ó sì dìde láti inú àrọ̀fọ̀ bí orúkọ tí ó ju gbogbo orúkọ lọ. Ìwọ náà yóò jáde kúrò nínú àrọ̀fọ̀ lénìí lórúkọ Jésù. Àpẹẹrẹ mìíràn wà nínú ìwé àwọn ọba kejì orí ìkẹrin ẹsẹ̀ ìkíní dé ìkeje. Nígbà tí opó kan nínú àwọn ọmọ wòlíì tó wà nínú ìgbèsè gidigidi, àwọn tó jẹ ní gbèsè wípé àwọn yóò ta àwọn ọmọ rẹ̀ láàárín wákàtí mẹ́rìnlélógún bí kò bá san owó. Kò sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ o. Ó ké tọ ìránṣẹ́ Ọlọ́run lọ. Kí wákàtí mẹ́rìndínlógún náà tó pé, ó sì ní ànító láti san ìgbèsè rẹ̀. Mo gbàdúrà pé Ọlọ́run yóò dẹ etí rẹ̀ sí ọ lónìí bí o ṣe ń ké pè é ní orúkọ Jésù. Nígbàkúgbà tí àwọn ènìyàn bá ké pe Ọlọ́run léraléra,
yóò pàpà yí padà láti dá wọn lóhùn. Jẹ́ kí èyí jẹ́ èròǹgbà rẹ nígbà tí o bá ń lọ bá Ọlọ́run nínú àdúrà. Má gbàdúrà jẹ́jẹ́ bí alákọ̀wé o. Ké pè é pẹ̀lú gbogbo agbára rẹ, yóò sì dẹ etí rẹ̀ sí ọ. Kókó ìṣe: lọ bá Ọlọ́run pẹ̀lú ìṣòro tó le yẹn o. Ké pè é títí yóò fi dá ọ lóhùn. Olúwa yóò dá wa lóhùn gbogbo ìbéèrè wa lórúkọ Jésù. Kì í dùn kó pọ̀ ṣókí lọ́bẹ̀ oge. Olúwàbùkọ́lá ayako ní orúkọ ọ̀run ṣíṣí. Nígbà tí a máa pàdé lé ọ̀la ìpàdé wa bí oyin ó dàbọ̀.